A kú dédé àsìkò yìí níbikíbi tí ẹ bá ti ń wo ìkànnì yìí, ìkànnì Lovers Arenas TV, ibẹ̀ níbi tí ẹ já sí yìí. Ǹjẹ́ mo rọ̀ yín láì fi àkókò ṣòfò. Mo lérò wípé gbogbo wa pátápátá ni a gbọ́ nípa ti àwọn ẹbí kan tí ó ń bọ̀ láti ilé ìjọsìn ìyẹn ní ìlú Abeokuta, tí wọ́n ń bọ̀ láti ilé ìjọsìn lọ sí ilé ètò wọn, níbi tí àwọn ẹbí yìí tí wọ́n ti fara káṣá, tí wọ́n ti jẹ ìpè Ọlọ́run. Báwo ló ṣe ṣẹlẹ̀? Ìkànnì Lovers Arenas TV ó fọ̀rọ̀ wá ìkan nínú wọn lẹ́nu wò níbi tí arákùnrin ti sọ wípé nígbà tí wọ́n ń bọ̀ láti ilé ìjọsìn tí wọ́n délé ni wọ́n bá àwọn agbénipa nínú ilé wọn. Láì fi ìkan pé méjì, àwọn agbénipa yìí gún bàbá àti ìyá ní ọ̀bẹ. Wọ́n sì mú àwọn ọmọ wọn méjèèjì, wọ́n so wọ́n mọ́lẹ̀. Ǹjẹ́ kí Elédùmarè kó máa ṣọ́ wa? Kí ni wọ́n ṣe fún àwọn ọmọ yìí? A gbọ́ wípé àwọn agbénipa yìí gbé àwọn ọmọ yìí lọ sí Abeokuta nílùú Abeokuta ń bẹ̀, lẹ́yìn tí ó já sí ọ̀nà Adigbe ìyẹn nílùú Abeokuta, Ogun State. Wọ́n ní wọ́n lọ jù wọ́n sí odò kan tó wà ní ọ̀nà yìí, ibẹ̀ ni wọ́n jù wọ́n sí. Arákùnrin kan tí ń bẹ ní odò yìí nígbà tí iṣẹ́ ńlá yìí ṣẹlẹ̀ ló jábọ̀ fún wa wípé àwọn agbénipa yìí ni wọ́n ju ọmọ ọ̀dọ̀ kan ṣoṣo àti ọmọ kan ṣoṣo tí àwọn ẹbí yìí bí, tí ń ṣe ọrẹ Olúwa Fátìnóyè, ọmọ ọdún 25, ìyẹn ọmọ 25 years, tí wọ́n jù sódò. Kíákíá ni ìletò ọlọ́pàá ti dé, tí wọ́n sì dé. Nígbà tí wọ́n sì dé, kí ni ó ṣẹlẹ̀? Wọ́n fọ̀rọ̀ wá ènìyàn lẹ́nu wò. Nígbà tí a máa gbọ́ ọ̀gbẹ́ni Abímbọ́lá Oyèyẹmí fi yé wa wípé wọ́n ti gbé àwọn ẹbí yìí, wọ́n ti gbé wọn jáde, wọ́n sì ti rí àwọn òkú àwọn ọmọ yìí níbi tí wọ́n jù wọ́n sí, ìyẹn nínú odò. Ǹjẹ́ bọ́rọ̀ yìí bá ṣe jẹ́, a ó tún fi máa tó yín létí. K'Ọlọ́run Elédùmarè kó máa ṣọ́ wa lọ́wọ́ ẹni tí àwa kò mọ̀ tí ń ṣọ́ wa. Èyí ni mo fi ń sọ fún yín wípé tí a bá ti ń lọ ká máa wo ẹ̀yìn, tá a bá tún bọ̀ ká máa wo ẹ̀yìn. Ìkànnì Lovers Arenas TV ní ìkànnì tó ń jábọ̀ fún yín wípé ẹ jẹ́ kí a máa ṣọ́ bá ṣe máa rìn, kí a sì wo ẹni tá a máa sọ̀rọ̀ wá fún. Bọ́rọ̀ ìbá ṣe jẹ́, a ó tó fi tó yín létí. Benjamin Olúwaṣẹ́gun ni ó ń jábọ̀ ọ̀rọ̀ yìí fún yín ní ìkànnì Lovers Arenas TV. Tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì yìí, jọ̀wọ́ mo rọ̀ ọ́, subscribe síbẹ̀, like ẹ̀, turn notification bell kó sì máa wò lóòrèkóòrè. Ẹ ṣeun, ó dàbọ̀. Fucking crazy God. Huh? My God. Hey, it's in my house. Me, I don't want to come out. Oh God, Jesus. Hey.